glory Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mimo la siri e wa bi mo fi sako igbala Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mimo la siri e wa bi mo fi sako igbala Olorun Mustafa o Olorun Mustafa o amu ese bi oba Olorun Mustafa o amu ese bi oba igbagbo ni ko ni wase Oruko Oluwa ileso agbara ni Oruko Oluwa ileso agbara ni Olododo sawo be se loye oye eja tun ka lo eja lo ni iriri imolaro wa agbara la Olodumare awon ranse Olorun alaye ti wa nle lati bo wa pelu oro Olorun pelu adura pelu ise ami ati ise iyanu ti o gbowo won sise tin ni ke tin ni igbagbo tun muna doko to gina denu be se wo wa 10:30 sile lati bo wa loruko Jesu oro yin ma dayo eyin gangan le ri kan je ki Olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to gbo ohun mi mo gbadura loruko Jesu en to ni gbogbo agbara lowo lekun anu re ti aye so pe ko ni si loni lekun anu ye si loruko Jesu amen olorun alagbara o olorun alagbara o olorun alagbara o ni kutukutu owuro ni mo gbo mi soke tori akope ni kutukutu wo gbo ohun mi mo gbadura fun iranse loni loruko Jesu je ki lekun anu ko si fun ase yi amen olorun a be owo amen yo ya olenu amen Jesu oluwa wa amen Oruko mi ni Apostle Dr. SMO Mustafa JP Baba Sebi Oba lati ijo Seed of Golden Church Land of Reality ti olu ijo wa wa ni Gbaremu Idiobi Airport area ni ilu Ibadan ti a o gbogbo Abuja Apostle Dr. SMO Mustafa JP Baba Sebi Oba de o Baba Sebi Oba de o ayeraye seta lati na wa gbara Abuja FC Team for Christ 2021 Si Olorun alaye ti na mi mo jo bulabula ninu e Apostle Dr. SMO Mustafa JP Baba Sebi Oba ilu Abuja ma mi titi ninu isoja alagbara layi papa Korea ni divine iro lowo la toke wa ogun kosi ninu aye e ti dopin no ma poverty stagnancy disappointment barrenness sickness failure gbogbo ogun lo ma se gbogbo ede ma ja parara e ti aye ma bo sori papa grand send them born to Catholic parish sojoju confederate housing kubo expressway kubo ilu Abuja bere lati Monday 17 titi wo Friday May 21 odun yi mago meri role lojo marun atoto ise aga ti se yanoju koju ma sele daju iwo gangan le ri kan I said, mo gbadura loruko re gbogbo to ba ti gbagbo loruko Jesu pa mi ya won lenu amen Jesu oluwa wa amen e ka bo si abala ala awon ala ti e wa nbi e je ka gbe won yewo lady evangelist e ba mi wo ala wo lo wa nbe baba woli iranse yin ni ohun la ala wi pe ejo bu ohun je ni oju ala ohun ejo ti ohun se ji to laju saye be ni ohun de ri apa enu ejo na ni ese ohun ni bayi o si ndun ohun o ndun gba ituma ala re ayanfe ala ye so fo po tati koro kan be legbe re o de setan lati se olose bi mo ti soro bayi o ti ta ofa sugbon to ba le gbadura oro ejo ninu emi ko lagbara lori omo olorun sare lokasa 114 114 kasome kodemu kode fi foju be logan ogun ya dese loruko Jesu wari anugba amen arakunrin alawo lo wa nbe alakanre o la la pe ohun ati oko ohun jese mo
ati egusi ni oju orun oni oko ohun wa nso fun ohun pe jese mo na terun olohun ba taji woli kini itumo eleyi ituma alaire be eyan ba ri pe ohun je egusi ni oju ala eleyi tumo si pe a si ki wa ni waju re sugbon egusi ati semo to nje lo je ko nilo adua ti o ba nje semo ni oju ala o tumo si pe won a fi nkan kan fun o to ma dara amo ti ko ba si ki re mu so sora lasiko yi ibo ko nbe fun o sugbon sora fun imaran to mo ba ko osina loruko jesu ogun aye o ni bori e amen lady evangelist yo ku nbe bẹẹni sa eleyin ni ohun laala wi pe ohun ri ara ohun ni office ti won ti gbe ohun kuro office to wa tele bẹẹni sugbon ko wa dabi office o dabi ile awon marun ni awon ti jo nsise nibe tele obirin meta okunrin meji ni kan ninu awon obirin ti awon jo nsise o wa ba ohun loju ala na o wo aso pupa ankara yellow o ni ko se de odo ohun o wa nbo ohun soro wi pe owo kan o ko se owo kan ohun wa nbere lowo e wi pe se ko ohun to kuro nibe ni won ti approve owo yen ni abi igba ti ohun kuro nbe sugbon idahun e o lo koikoi ko fun ohun ni idahun to dara ohun wa gbe oju ohun kuro ni ara re be ni enikeji na wole o wa tun soro nipa owo na oni sugbon awon mejeji won o fun ohun ni idahun to lo gerege be ni ohun gbe oju ohun kuro nibe ohun si taji arabirin gbo itumo alaare ibi to ti se koja o sese ko je bi to fi lala gan abi ko ma je be e to re kan be ti agbese le nbe bibi kan to ba wa le gbadura o gba o amo te ba ti laru ala bayi a wa fun ni imoran pe ko lo koroka san 126 o kasimu omi o fi we o mu nbe o se fojo meje to ba je obirin to ba je kunrin yo se ni igba mesan wa ti ri pe eto re ni o ma jade wa a deke o lowo gbadura gbogbo en to n gbo mi gbogbo agbara to toju ala yo lenu lati oni lo o ni ri mo amen o pe to re fun o amen yesu oluwa wa amen olorun mustafa ni o lalabaro wa sore emergency kile oni o potosu olorun mustafa ni o lalabaro wa sore emergency kile oni o potosu olorun ti o yi pada gbogbo ipa ti agbara nbe ni owo re o lagbara lori gbogbo eniyan eniyan ba mo lowo lowo eniyan ba lowo lowo eniyan ba lola eniyan ba mo iti lola eniyan ba ijoba ba jejoye iba je lori ohun ko to keyan je laye owo re ati agbara re o nbe lowo ledumare ani pari pari e emi re nbe ni owo re o ni agbara pupo eniyan eleran ara eni ti agbara re o nbe ni ohun mu re Olorun to ni agbara to da eniyan to ti fi wa je olori on gbogbo agbeyinga loni o tori pe eyin ni Olorun e gba ko aloruko Jesu amen lu amo je lati gba dua tori awon ti aye bo loju ti won je ri olore won ide kan niyan won fi iboju bo won loju won ni je ko lore ori won won ni ka won na pade olore be ni gbogbo iboju awon agba to fi de omole to fi de omole loruko Jesu ina ko kakuro amen Jesu oluwa wa amen na oluwa se ipase nla kan pe lati ojo sunday ojo sunday ka bere si ni yin ohun a de yin olorun di sunday to tele oluwa ni ose ye je ose to ni agbara oluwa ni o ni agbara o fe se igbeja nla gbogbo eniyan gbo ikede ni o eni ba ni eti lati fi gbo ko gbo ti emi nso fun awon ijo eyin iranse olorun alaye eja ajo parapo ka tele toluwa wi eja ajo ni olorun oluwa so pe o fe se igbeja ko ha ni idibi oluwa o ki soro ko mo mu oro re se eja ajo gbadura ni ose yi o tori igbese to fe dide eja ti te gbadura loruko Jesu ogun aye o ni bori re amen ose yi e gbadura nitori awon ti ba nbe ninu ide awon ti nbe ninu ide
bo eti mo fe gbadura fun o ni awon ti aye fi iboju de loju ti won je pade olore ti won ajo olore o pade won enikan be to ni ase lori kan won ye koda awon eniyan to je pe won ni foju oju koroju ti won ti eriyan to pade o de ya won lenu aye won de gba imole eja wo ninu ewe mimo mo wa ninu ewe Matthew ni ori kesan eja bere ni ese 27 kawo to sele oya nigbati jesu si jade nibe ma gbo nigbati jesu jade yes awon okunrin afoju meji to leyin a okunrin afoju meji won to jesu leyin won ki gbe soke wi pe e mo gbagbe ko pe won ni afoju won de n to jesu leyin se won ri jesu ni won ori won fa won lowo tete gbogbo iwo to ba je pe o le darin to pe se na ma nfa o tete o le da kankan se ti ba ti n sele be iboju awon agbani ko n je ke ko lagbara lati da o kan se won lati ranyan abi ko be eniyan lati se tori pe iboju agba wa loju won bo ba n wa se ta ba se die won le le won ku nbe abi ki se mo bo si iru won won o saba ri ise gidi tan ba ri di course kan bayi ise mi ni o fi ri imiran gbogbo alaanu to ba promise won a ma fail won ni ko se lasan iboju awon agba ni okokun won advance pupo to ni lati gbodo gbadura ki gbe te gbenu are kereke won ki awa na ka gbon ninu imole lati bori won yes won si n kigbe soke wi pe won wa n kigbe soke pe iwo ọmọ Dáfídì iwo ọmọ Dáfídì sanu fun wa sanu fun wa nigba ti o wa ile nigba ti won kigbe igbe niwaju Oluwa o se pataki telomi ba n gbadura a ma jẹnu wuyewuyewuyewuye ko se pe Olorun o ni gbọ bo ti e di ẹnu to ba ronu o kan aya o ma gbọ but example awon to kigbe Olorun da won lo Jesu da won lo gbogbo e la nka ta ri koda iwe sa papa o ni kerara ma se dasi so ninu igbe kike lati fi gbadura o ma n je ki idahun kankan pelu igbagbo ko sele kia kia yes nigba ti o si wole nigba to wole awon afoju na to wa awon afoju na to wa Jesu bi won pe Jesu bi won pe eyin gbagbo pe mo le se eyi se gbagbo pe mo le se eyi won wi fun pe won wi fun pe iwo le se oluwa iwo le se oluwa nigba na ni o fi owo ba won ni oju gbagbo owo ni o fi owo re o fi ba won ni oju yes o wi pe eyin pe ki o ri fun yin gege bi igbagbo yin very simple loju ese keyan de mu owo bayi iru owo to wa lowo e so owo o ki so owo lasun to ba ti ni Jesu Jesu so pe e ma gbe inu mi emi o si ma gbe inu yin ise ti emi nse ni eyin o se ati e to ga ju eti emi se ni eyin o se pelu eyin omo Olorun e ma je ki satani ko ra yin niye e ma je ko yan yin je ika ti n be lowo re ko n se ika lasan to ba je pe inu Olorun lo n gbe oun na n gbe inu re o ti ku leyan lasan ma fe ko gbura muramu bi wounded lion bi keni won to farapa be wo ko ki kigbe ko fi gbadura tori pe adura lo ngba agbara o ki gba be yan ba le gbadura dandan ni ki e ko ri yanu be ni awon ma yen kigbe o de mu ikare o de fi kan won ni oju kele sele yes oju won si la loju ese lojo na oju won si la yes Jesu kilo fun won gidigidi e ma gbe kilo yi o yes wipe ki e si ki e ma se je ki enikan ki o mo sugbon nigbati won lo won royin re yi gbogbo ilu ka sorry bye ki se ti Jesu ran ewo niyan lati rohin ohun to nse eri to gbo o fe ko so fe lomiran o fe ko fi han lomiran awon nkan ti nje ki se ami ati iyanu ko sele niye bibelu wi pe e o segun nipa oro eri to ti enu yin jade elomiran lohun le so testimony nti olohun se fun to ba le so testimony nti olohun se fun o de n wa mi o gboro so ohun ti olohun se fun o olohun fe se nkan nla fun o de ma se so ori iboju awon agba yen mo je ko dola oni naa ni ki o pare ko mo de gbomo lai lai nigba naa ni alaanu ade
nígbà náà ni olóore adé ẹgbọ ẹtí ìbòjú wà lára ẹ tó fẹ lọ ẹmbásì òyìnbó ò lè rí ọdún bíi yóò sàánú rẹ kò ní fọ́n fíṣà ìyẹn òun ṣèpè o ìbòjú wà lára èèyàn wọn dẹ sọ fún ẹ pé iṣẹ wà bíi kan o káwọn èèyàn ó wà o káwọn gba iṣẹ o èèyàn mẹẹẹdógún lọ ìwọ náà wà láàrin wọn ìwọ tí ìbòjú ń bẹ lára rẹ wọn hàn lé fún ọ níṣẹ náà láàṣẹjọ gbàdúrà lónìí lónìí náà lógún yẹn ó dẹ sẹ káwọn máa múra sílẹ láti yin ọlọrun láti ọjọ sunday ó máa ṣe iṣẹ agbára ẹ gbọ mi dáadáa bí wòlíì ni mo sọrọ bí ìwọ bá gbàgbọ gbogbo alágbára àti agbára tó bá sọ wípé olóore rẹ kó mọ èrè ọkà láàánú rẹ mọ ṣe ọ láàánú lórúkọ jésù wọn máa gbiná dà lórúkọ jésù ìtúsílẹ láàfin ọsẹ ìṣe ní fún àpẹ máa lé ní ọjọ friday ooru yẹn máa ní agbára wọn máa gbẹná wo sàtánì lójú amọpọlọ ń bẹ ní sioni tó bá dọ̀sẹ̀ tó ń bọ̀ ìpàdé àwa di àbújá káì gẹ́rí àmọ̀tà ọlọ́mọ yìí sọ ń bọ́ mi sọ gbàgbọ́ lórúkọ jésù gbogbo ìbòjú àwọn àgbà ní orúkọ jésù ó yà gbiná àtú ọsílẹ̀ jésù olúwawa ẹnjìníà jágbó èrí ká tó wọnú àdúrà. kí ló já sí ẹ̀rí ẹ̀rí. orúkọ yín àti ibi tí ẹ ti ń pè. orúkọ mi ni Yemi Sola láti Ìjẹ̀dẹ̀ ní Ìkòròdú. Ìjẹ̀dẹ̀ ní Ìkòròdú kí ni tó lọ́wọ́ sí fún yín. ọlọ́run ṣe fún mi pọ̀ mo dúpẹ́ lọ́wọ́ ọlọ́run ṣe bí ọba. gbogbo kí ṣe nínú ayé mi ò ṣẹlẹ̀ pé láìpẹ́ ọgọ́st lẹ́nìkan introduce mi sí programu yìí but kó tó di pọ́n introduce mi sí programu yìí mo máa ń ṣe ọ̀sẹ̀ kan péjì máa ti fọ́lẹ̀ síkùn kí a fi jẹun àti máa fi oògùn kò sí nǹkan kan tálíkà ọlọ́run mi ni ṣùgbọ́n wọn bá sábárí náà ọdún ni wọ́n máa fi tẹ́tà ṣùgbọ́n láti ìgbà tí mo ti ń gbọ́ programu ṣe bí ọba. mo dúpẹ́ fún ọlọ́run ṣe bí ọba pé mi ò sun orun wákàtí kan orun 5 minutes nílẹ̀ mọ́ títí pé màá wá sí ọjọ́ kejì alákọ̀ọ́kọ́ testimony mi nìyẹn lẹ́ẹ̀kejì bẹ́ẹ̀ ni pé nígbà kan èmi àtàwọn ọmọ mi a lè ti ń kó service kit ní 15 naira bẹ́ẹ̀ látàárọ̀ ṣùgbẹ́. jésù mo wá dúpẹ́ lọ́wọ́ ọlọ́run ṣe bí ọba pé ìyàtọ̀ dé báyìí èmi àtàwọn ọmọ mi ìyàtọ̀ rere ó dé bá wa. ní ìsìn a lè jẹ nǹkan tó ń wà lásìkò tó ń wà. a lè mú ìyá ológun àti ọlọ́lá ọlọ́run ìmọ̀lẹ́ àgbẹ̀ ìyíga torí pé ṣe torí àánú olúwo láéláé ọba tó mú kí àìsàn kó di ìtàn láyé rẹ tó wá tún sínú àti jẹ àti inú rẹ lórúkọ jésù kó sílẹ̀ kan là fún ọ lórúkọ jésù gbogbo ẹni tó ń gbọ́rọ̀ yìí tí wọ́n gbàgbọ́ ọlọ́run kó ya ayé wọn lẹ́nu jésù olúwa wa. kí ló já sí ẹ̀rí ẹ̀rí. orúkọ yín àti ibi tí ẹ ti ń pè. ọ̀pẹyẹmí láti Mòwe. ọ̀pẹyẹmí láti Mòwe kí ni tó lọ́wọ́ sí fún yín. mo fẹ́ dúpẹ́ lórí àbúrò mi ni o. ó ní ó ti ń wá sí ṣọ́ọ̀ṣì yín a lè ń gbọ́ program. so ó wá ní pé níjọ owó ẹ̀sìn ṣe fi ní ká lo aṣọ pé bóun ṣe sọ̀kalẹ̀ ní ilé òun sísàlẹ̀ báyìí lókè sísàlẹ̀ pé bí ẹyẹ kan ṣe jábọ́ síwájú òun nìyẹn òun mọ bí tẹ́jẹ yẹn ti wá ó dẹ̀ pọ̀ ẹ̀jẹ̀ títí tí ó fi kú pórí yín gan lòun kọ lọ́wọ́ ó tó bá pàdé jọ sátọ̀dẹ̀ tó yẹ láti di ọdún méjì tó ti mọ. ẹyẹ yẹn ó pọ̀ ẹ̀jẹ̀ tó fi kú. bẹẹni ó lórí yín lòun kọ lọ tó ń fi sọkalẹ sísàlẹ pé bẹyẹ ṣe pọ ẹjẹ títí ó fi kú nìyẹn pé òun mọ bí tẹ́jẹ yẹn ti wá. ipe so ìgbà tó bá díjọ sátọ̀dẹ̀ torí láti bí ọdún méjì sí ló ti ní mìsàlẹ́jì tó ti bímọ tó ti padà ó ní bóyá díjọ sátọ̀dẹ̀ wọn bó ṣe ń ṣe òun bó ṣe lọ́ọ̀yà káàní wọn bá ní kó lọ́ọ̀yà káàní ìgbà tóun máa rí pé wọ́n ṣe ní òun ti lóyún oṣù márùn-ún nìyẹn ọ̀dà ìrírí pé ìṣòro wà ń bẹ̀. ìbejì ló wà ń bẹ o. ìbejì ọlọ́run gba ọpẹ́ wa. ọba tó ṣẹ́gun ẹyẹ abàmì tí ń joyún mu lára ẹ̀ lórúkọ ogun yẹn ò ní gbérí mọ́ ó ti rúre àsọ̀ọ̀rẹ́ ọjọ́ ọ̀pẹ́lẹ̀ ọjọ́ ayọ̀ ni gbogbo ẹni tó ń gbọ́rọ̀ ẹ̀rí tí wọ́n gbàgbọ́ ọlọ́run ìyanu àti ìṣẹ́gun lórúkọ oya kò ya ayé wọn lẹ́nu jésù olúwa wa. ìwọlẹ̀ rí pọ̀ màá mi sáré wá gba ìgbàlá rẹ owó kó tó pẹ́. ẹ jẹ́ gbàdúrà èdìdí tí a fi dè mí tí ò jẹ́ kí n ráàánú ó yá ọlọ́run ṣe bí ọba kó já èdè náà ó yẹ sọ́ di àdúrà. olúwa jésù olúwa jésù olúwa jésù ẹ̀ ní mímọ́ èdìdí tí a fi dè mí tí ò jẹ́ kí n ráàánú ọlọ́run ṣe bí ọba kó já lọ.
mi to de gba mi lowo lowo ninu igbekun aye ti aye ju o si lati ojo to ti pe loruko Jesus orun fo jade ti o ba gbagbo ti o ba le sami to goke mama baba loruko Jesus o ma jade ninu igbekun loruko Jesus aye o ni mu o o se bi oba o Jesus Christ agbara wa sare pariwo oluwa mu mi kuro ninu igbekun ti aye ju mi si lati ojo to ti pe o ye sada dua loruko Jesus Oh, God, Jesus! Hey, you know, I What a good one, you know, but what I do? Love, I don't want to pay! Oh, I'm on the club, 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 Mama je ka gba drop fun Nigeria inu igbekun ni Nigeria wa abi amalele je pariwo oluwo mo Nigeria ku ninu igbekun la Nigeria ko je sara do o ko jesu eh mi mo ayeleye mo Nigeria ku ninu igbekun olala Nigeria ko je olala ko je na ko je na ko je na ko je olowo gba oluwa la Nigeria ko je olala ko je ma se wo ti e se wa olala ko je la ko je la ko je la ko je olala ko je ni oruko Jesu Kristo olowo wa mo gbadun fun gbogbo ina to le sami owo olorun o ye ko la Nigeria ko je oruko Jesu ko la aye re ko je ninu igbekun ti aye ju o si latojo to ti pe loruko Jesu orun mu o kuro ninu e ti o ba le sami meje pelu ifosoke mama loruko Jesu ninu ti aye ju o si nibi ti aye ti la ko go mo si loruko Jesu orun si la ko na agbára tí mo nílò tí ma fi borí ọ̀tá mi kìlẹ̀ ṣẹ́gun tí mo nílò tí ma fi bojú ọ̀tá mi jẹ. Ẹ̀mí àwọn wòlíì agbára ní Ísíráélì gbogbo ẹni gbọ́ omi tó gbàgbọ́ ìkéde nìyí ní orúkọ Jésù ìbojú àwọn àgbà tí ó jẹ́ aláàánú àti olóore kórí ọ tí ó jẹ́ pàdé ọkọ rẹ tí ó jẹ́ kọ́ rí ẹni tí ó ṣe ọ́ láàánú ní orúkọ Jésù ìbojú ẹ̀kọ́ gbiná ọ̀rọ̀ rẹ dayọ̀ ọ̀rọ̀ ànúgbà Jésù olúwa wa fi sọ́kàn ẹ mẹ́jẹ agbàgbé olúwa ló pa láṣẹ ọjọ́ méje làwọn fi yin ọlọ́run ọjọ́ kẹjọ àbọ́ sí ìdúpẹ́ jọ sunday lábẹ́rẹ̀ òdìsátọ̀ èkó tó parí a wá ṣe ìdúpẹ́ ní ọjọ́ sunday tó tẹ̀lé lórúkọ Jésù wàrí ànúgbà olúwa ni olúwa ló sọ bẹ́ẹ̀ ẹ já ṣe bẹ́ẹ̀
a de yin olorun loruko jesu wa ri anugba la awon ipade pataki wa ni olodo ajoba wa nbe ni oluwa lo palase Thursday meta la ofise oni lo ma pe meta e ma gbagbe apere gbagbo ti oluwa palase o gboro le daye ara re gbe be ni oluwa lo palase ka pade la ro yi to ba ti debi garage olodo yen so pe lo si se bi oba won gbe owa be ka jo gbadura abua de gba agbara oki gba irole ni ti erun mu loruko jesu oro re adayo amen bakana iso ji ajibode to nlo lowo o ma wa si apakan ni oni so to ba ti wa nbe ya pade lo ni ka jo gbadura te wa ni UI e ja jo pade nbe eyin te wa ni osaji e ja jo pade nbe ati lakoto e ja jo gbadura adua lo ngba agbara oki gba na go merin la o pade ni ajibode loruko jesu wa ri anugba amen bakana ni ola ti se Friday isoru ninu fu ape ni mowe o ma ni agbara to ba ti nbo lati ilu Eko to ba ti koja mowe to koja redeem wa kere bi seju meji o ba drop bi seju meji wo wo to e o ti mari sabodu baba se bi oba duro nbe abi to ba pe o drop fun are kan ya si apa left wa wole sibe to ba nbo lati ona Ibadan to ba ti de abe bridge sagam yen o ma drop for 5 minutes wa wa wo wo to e o ti ma ri sabodu se bi oba ya so wo to nbe o ri sabodu la yen ibe lati ma pade ni asale ola o ma ni agbara fire for fire iboju awon agba ide awon agba o lati faye esile o lati debi to lo loruko Jesus oro ra dayo amen o ma se bi oba amen ni Monday la ma wa ni Abuja Monday Tuesday to Friday la jo gbadura anise a gbe ina woju satani be si ni ogun aye re o ma gbina loruko Jesus amen wa de se bi oba je dara fun o Jesus oluwa wa amen kono ba esile fun ebe adura tabi ibere 070-4178-0219 send the message here so relay 080-820-8888 loruko jesu wa se bi oba amen oloba fi si olokan lati support the program we lati so ko lati ran program we lowo abi o fe send da mewa re iwo ko number sile 303267-0285 Mustafa Solomon Muslim Abujade the fourth bank gbogbo eye ti ranse lowo ti e je ki program ikoduro asotele ye ni mo so si aye re loruko Jesu ko le boro re koni gbe lala loruko Jesu bank account e koni so fo loruko Jesu e di alabuko fun awon to fe se ti o ti sagbara iran lowo di de faye e o ma di de fun lowo re o ma ri se yo dara fun yin lojo ebi oni ati ete se wedding anniversary mo gbadura fun yin loruko Jesu aye yin ma fun amen mo lo ma fun o mo tesiwaju wa ri igbega baba la fun wa ri owo olorun o le ti ri be gbo te ba lo bi apere gbagbo mo ya ti mo pelu agbara ti nbe nle je Jesu ati ase ti nbe ninu re mo lu ase agbara oro re mo wi pe o ya ko gba agbara ba lo ororo to ba gbagbo ninu ororo iba je omi mi mo n to gbagbo ko gbe sowo abi document lo wa lowo eni mo fi owo olorun kan pelu agbara ti nbe nle je Jesu o ya ko sisi agbara glory wa ni testimony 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 aye ra ma fun o dara fun o wa de se bi oba wa ni ere la Jesu oluwa wa amen e te wa ni agbogbo lodo laaro yi na go mejo la o pade be ni wakati meta pere la o fi gbadura loruko Jesu itara yi pada wa de se bi oba koju si enikan to fun pe emi gangan le ri kan ti a o gbogbo Abuja apostle doctor SMO Mustafa jebi baba jebi oba de o baba jebi oba de o aye raye setan lati na wa gbara Abuja FC Team for Christ 2021 ninu si olorun alaye ti na mi ni ma jo bulabula ninu e apostle doctor SMO Mustafa jebi baba jebi oba ilu Abuja ma mi titi ninu isoja alagbara layi papa korea ni di fire di ran lowo latoke wa ogun kosi ninu aye e ti dopin no ma poverty stagnancy disappointment barrenness sickness failure gbogbo ogun lo ma se gbogbo ede ma ja parara e tu aye ma bo sori papa
Underground, Saint John Paul II Catholic Parish, Sojoju Confederate Housing, Kuba Expressway, Kuba Ilu Abuja, bẹ̀rẹ̀ láti Monday 17, títí wọ Friday May 21 ọdún yìí, láago mẹ́rin ìrọ̀lẹ́ lọ́jọ́ márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀, iṣẹ́ àgàtì iṣẹ́ ìyanu ojúkojú máa ṣẹlẹ̀, dájúdájú ìwọ gángan lẹ́rìí kan. Bó ṣe kórí nìyẹn fún ọmọ Ọlọ́run tó bá ti nígbàgbọ́ tó bá ti ní ìgbẹ́kẹ̀lé rẹ̀ nú Ọlọ́run. Kò sí bó ti wù kó ogun náà le tó ẹ lè ní ìjákulẹ̀ ẹ tún fẹ́ ní ìrírí irú òsìn alágbára ń báyìí lórí afẹ́fẹ́ ẹ tún jẹ́ ká pàdé ní ọ̀la ní dédé agogo kan náà ẹ láàgòwò aago márùn àbọ̀ òwúrọ̀ sí aago mẹ́fà òwúrọ̀ títí ìgbà náà olú ọlọ́run olódùmarè kò ní fi wá sílẹ̀ ẹ lọ ṣe bí ọba.